Mo sùn sínú ilé mi ní òru ọjọ́ kan ní dédé bí agogo mẹ́ta. Mi ò tiẹ̀ mọ nǹkan tó gbé mi náà dìde. Mo bá dìde lórí ibùsùn mi, mo bọ́ sí yàrá àgbàlejò mi. Mo bá rí àwọn ẹ̀dá mẹ́ta kan. Ní ìgbà tí mo rí wọn ní dédé aago mẹ́ta, àyà mi já jìnnìjìnnì bò mí wípé irú àwọn ẹ̀dá wo rèé. Mo bá lo ọkàn akin. Mo wá súnmọ́ àwọn ẹ̀dá mẹ́ta yìí. Mo wá béèrè lọ́wọ́ àwọn wípé ta ni yín àti wípé kí lẹ̀ ń ṣe nínú ilé mi láàjìn. Àwọn ẹ̀dá mẹ́ta yìí rí mi ni wọ́n bá rẹ́rìn-ín. Wọ́n rẹ́rìn-ín débi wípé wọ́n rẹ́rìn-ín lura wọn. Nìkan wá dáhùn ló sọ fún mi wípé òun ni ayọ̀. Ní èkejì dáhùn, ó wípé òun ni ọrọ̀. Lẹ́ẹ̀kẹta bá dá mi lóhùn, ó wípé òun ni àlàáfíà àti àìkú baálẹ̀ ọrọ̀. Kí lẹ fẹ́? Wọ́n wá ní pé àwọn wá láti wá bá mi lálejò ni. Àwọn ẹ̀dá mẹ́ta yìí ò lè bá èèyàn lálejò kí ayé èèyàn má yí padà o. Mo wá wípé kì í ṣe wípé ẹ máa bá mi lálejò nìkan, bí kì í ṣe wípé ẹ máa bá mi gbé. A ó jọ máa sùn, a ó jọ máa jí. Mo wá rí wípé ẹ̀yin olólùfẹ́ mi náà, ẹ ó nífẹ̀ẹ́ sí kí àwọn àlejò yìí kó wá bá yín lálejò. Àwọn àlejò mẹ́ta yìí, Ọlọ́run ò ní fi kankan nu wọn wọ́n yín o. Wọ́n á wá bá yín lálejò, wọ́n á sì máa bá yín gbé títí láéláé. Orúkọ mi ò yí padà. Èmi lolúwa rẹ̀ mí lẹ́kùn ọmọ bíbí Olúfọdún. Èmi lọ́mọ àràmásàn, ọmọ àtàmátàwìn tó forí onígbèsè kéèmọ̀. Ẹ ṣé.